tiwantiwa tiwa làṣà. owó Apekanuko. Ẹ̀dá tó wà láyé tí ò lówó lọ́wọ́ irú wọn ayé asán ni wọ́n wá o, ayé ẹrú ni wọ́n wá. Edumare mo bẹ̀ ọ́, má jẹ́ kí owó má jẹ́ wọ́n wá, má jẹ́ ọwọ́n mi, má jẹ́ ọwọ́n àwọn olólùfẹ́ mi. Owó la fi ń so gbogbo, owó la fi ń ṣílé ayé. Bí èèyàn bá wà tí ò lówó lọ́wọ́, olúwa rẹ̀ ó ṣerú ẹgbẹ́ rẹ̀. Owó Apekanuko. Edumare mo bẹ̀ ọ́ o, má jẹ́ kó wọ́ ọwọ́n mi, má jẹ́ ọwọ́n àwọn olólùfẹ́ mi, má jẹ́ kó wọ́n gbogbo wa. Jẹ́ ká rí bá ti ṣe o, jẹ́ ká rọ́nà gbégbá, jẹ́ kí ajé kó fi lé wa, kó fi ṣe ibùgbé. Ọ̀rọ̀ ti jáde o, àṣẹ tẹ̀lé o, nítorí aṣọ yìí ra dúró náà.